wá nílé lóko ojú tẹ́ fi rí wa kò ní fọ́ bẹ́ẹ̀ sì létí tẹ́ fi ń gbọ́ wa kò ní di lọ́lá Elédùmarè. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé ètò yìí ni a ti mọ ọmọ Yorùbá tó kójú òṣùwọ̀n tó ṣetán láti lè fira ẹ̀rùn tó lè fi ọwọ́ rẹ̀ sọ̀yà pé ọmọ Yorùbá àtàtà ni. Ẹ ti máa wò ẹgbẹ́ mi wípé àtúnlàlejò omidanbìnrin tó agùnbánirọ̀. Àlejò wa ẹ sọ orúkọ yín fún àwọn aráalé. Orúkọ mi ni Pópóọlá Kẹ́hìndé Basirat. Mọ Kẹ́hìndé ọ̀kan bá bí èjì ló wọlé tọ̀ mí wá. Ó yẹ kẹ́ ẹ sanwó oríkì yẹn o. Ọmọ bo ni yín ní ilẹ̀ Yorùbá? Ọmọ bíbí ìlú Ìbàdàn ni mí. Ìbàdàn Mèsì Ọ̀gọ̀ nílé Olúyọ̀lé ìlú Ògúnmọ́lá Olódògbò Kẹ̀rí lójú ogun ìlú Ìbíkúnlé alágbàlá jáyàjáyà. Ẹ jẹ́ ká mú ìyẹn dọjọ́ míì. Ẹ ṣetán láti dáhùn ìbéèrè wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà. Ó yá ẹ já ṣe àwò. Ẹ̀yin aráalé, Omidan ọmọ Kẹ́hìndé sọ pé wọ́n ti ṣetán láti dáhùn ìbéèrè wa. Ẹ já ṣe àwò. Ìbéèrè wa lọ bí eléyìí wípé àkùkọ bàbá mi láíláí, àkùkọ bàbá mi láíláí, owó ló ń jẹ kì í jàgbàdo. Kí ni? Ẹ ní bí ìṣẹ́jú méjì láti dáhùn ìbéèrè wa. Bẹ́ẹ̀ni. Àkùkọ bàbá mi láíláí, àkùkọ bàbá mi láíláí, owó ló ń jẹ kì í jàgbàdo. Mo ń bọ̀. Àkùkọ bàbá mi láíláí, àkùkọ bàbá mi láíláí. It's a repeat question. Ẹ jẹ́ kí n tún ṣe o, kí n lè mọ̀ o. Àkùkọ bàbá mi láíláí, àkùkọ bàbá mi láíláí, owó ló ń jẹ kì í jàgbàdo. Ilé ẹjọ́. Ilé ẹjọ́. Mo gbé fún yín. Ó yá ẹ ṣọ́ọ̀bù náà kù. Ẹ ṣàfẹ́ jẹ ẹ̀bùn wa lórí ètò lónìí. Máa jẹ́ lọ ni o, máa jẹ́ ẹ̀bùn yín lọ ni. Ok, ẹ jẹ́ ká máa wò ó. A ṣe àwò gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, ọmọ Ìbàdàn Mèsì Ọ̀gọ̀. Nílé Olúyọ̀lé, ó tiẹ̀ dá. Ìbéèrè yìí ó borúkọ yín mu. Ó ti dá. Ìbéèrè wa lọ bí eléyìí wípé ẹ fi ọkàn yín balẹ̀. Ìbéèrè wa lọ bí eléyìí wípé ìyá Òjó bímọ mẹ́ta. Ìyá Òjó ó bímọ mẹ́ta. Ìyá Òjó bímọ mẹ́ta. Ọ̀kan ń jẹ́ Táyé, èkejì ń jẹ́ Kẹ́hìndé, ìkẹta kí wá lorúkọ ẹlẹ́kẹta? Ìdòwú ni. Ìdòwú ni. Ọ̀gbọ́n. Ìdòwú ni. Ìdòwú ni kẹta ọmọ. Ìbáyín jiyàn. Ó yá. Ìyá Òjó bímọ mẹ́ta. Ọ̀kan ń jẹ́ Táyé, èkejì ń jẹ́ Kẹ́hìndé, kí wá lorúkọ ẹlẹ́kẹta? Ìdòwú ni. Ṣẹ̀rí ẹ̀tẹ̀ tí wá ṣí. Máa ṣe ṣí. Ìdòwú ni kẹta ọmọ lẹ́yìn Táyé. Ó ti kàn Kẹ́hìndé lẹ́yìn Kẹ́hìndé kí ló kàn Ìdòwú kọ́ ni. Ẹ ṣí àlejò wẹ́ ti ṣe léyìí. Mi ò ṣí Ìdòwú ni. Ó yá ṣé kí wá kí n làájá fún yín. Ó yá ẹ̀ làájá. Ok. Wọ́n ní ìyá Òjó ọ̀rọ̀ ọlọ́gbọ́n ni. Ìyá Òjó bímọ mẹ́ta. Ọ̀kan ń jẹ́ Táyé, èkejì ń jẹ́ Kẹ́hìndé. Dájúdájú Òjó lélẹ́kẹta. Kò lè jòjò. Òjó lélẹ́kẹta ọmọ nítorí pé a sọ pé ìyá Òjó bímọ mẹ́ta. Ọmọ mẹ́ta péré ni ìyá Òjó bí. Ibo lẹ fẹ́ ká sọ Òjó sí? Òjó lè jẹ́ ọmọ alákọ̀ọ́kọ́. Ó lè jẹ́ ọmọ alákọ̀ọ́kọ́. A ṣáà sọ pé ó bímọ mẹ́ta. A ò sọ bóyá ọmọ alákọ̀ọ́kọ́ ni o àbí ẹlẹ́kejì o àbí ẹlẹ́kẹta. A ṣáà mọ̀ pé ìyá Òjó bímọ mẹ́ta. Ṣé ti wá gbà pé ẹ ṣí? Mi ò gbà náà o, mo ṣáà mọ̀ pé Ìdòwú ni kẹta ọmọ. Àlejò wa wọ̀ fẹ́ gbà fún wa lórí ètò lónìí. Ìdòwú ni. Torí ọjọ́ míì ìyá Òjó ó bímọ mẹ́ta. Ẹ ti rí bẹ́ẹ̀ pé ọ̀rọ̀ ọlọ́gbọ́n ni. Òjó gangan lọmọ ẹlẹ́kẹta. Ẹ gbà. Mo ṣàgbẹ̀ ẹyọ kan. Ẹ gbẹ ẹyọ kan. Ẹ má wọrí ẹ mú ẹ̀bùn wa lọlé ẹ fọkàn yín balẹ̀. Ní ọjọ́ ń so lókùn. Kí lohun tí ẹ̀yin náà rò pé a lè bá àwọn ọ̀dọ́ akẹgbẹ́ wa táwọn náà wà nínú ìrìn àjò tẹ́yìn náà ti fẹ́ parí yìí, kí lẹ ohun tẹ́ lè bá wọn sọ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà? Ìmọ̀ràn mi fún wọn ni wípé kán ní àforítì, kán dẹ̀ ní ìfarabalẹ̀. Ìfarabalẹ̀ ni ìfarabalẹ̀ ló ní ilé ayé o. Bẹ́ẹ̀ni. Wọ́n gbọ́dọ̀ láforítì. Wọ́n dẹ̀ gbọ́dọ̀ ní ìfarabalẹ̀. Wọ́n tún gbọ́dọ̀ ní tẹríba. Ìtẹríba fàgbàlagbà.
Omidan ọmọ Kẹ́hìndé ẹ sọ ọ̀kan tó mórí mi wú àforítì yẹn gangan òun ló lè ṣe é. Gbogbo tó ń bá tiẹ̀ ní ká ti lọ ṣe agùnbánirọ̀ yìí àbí bẹ́ẹ̀ kọ́ dùn tẹ̀ sọ tá a ká fi orí tì í ká gbà pé àmúwọ́ Ọlọ́run ni orílẹ̀-èdè wa ni ká sìn gẹ́gẹ́ bíi pé táwa náà bá ti sìn orílẹ̀-èdè wa náà á bẹ̀rẹ̀ sí máa sin àwa náà gan-an àá bẹ̀rẹ̀ sí máa jẹ́ ohun tó mu fi ń yangàn láwùjọ. Ẹ ṣé àlejò wa oníyàn ṣeré ọlọ́bẹ̀ ṣeré kò ní ju báyìí lọ lórí ètò wa lónìí. Ó yá àlejò wa ẹ ṣọ́kùnọkùn lẹ́ẹ̀kan sí i.